ẹkaabo si akanse eto ti a pe ni agbara imiye eyi ti yo ma dese ti gbo yin lati enu iranse olorun alaye ni evangelist samuel samiye olabode omo woli itorun ti ijo angel of christ gospel church isale ore meji agugun ibadan nitori na e teti bele de lati gbo oro olorun ti yo se aye yin lanfani e ku kale eje ka gbadura ni oruko jesu olorun adupe fun idarapo re lati ibere eto yi adupe fun awon okan to ti gbala adupe fun okan ti o tun gbala loni olorun gba ope wa ni ti ese e fi anu dariji wa olorun wa ba wa soro gba okan la o se oluwa jesu agbara wa ami mo ki gbogbo eyin omo olorun eyi ti en gbo eto yi ni gbogbo ojo sunday ni irole loruko jesu agbara amiye ko ni sonu laye yin o akori ti eto ti oni oni mo pe ni aiso to o yi ise dede danu ni waju oluwa kini an pe ni aiso to kini ise dede aiso to oni ke eyan ma ni oto lori ohun kan ise dede ni irin ajo re to dara ni waju olorun ti aiso to ba ti wa ko si bi ni ajo re se fe dara to ni waju olorun asan ni o ti aiso to ba ti wa ko ti bi irin ajo re ti fe ni tumo to ni waju olorun asan ni o ti o ba ti je ni ti o ni iro ti o ni o to gbogbo oni ajo to ba fori se to ba fi orun se asan ni ja si ni waju olorun o ni opolopo bi wa ninu ijo olorun loni ti awon eyan ti won mo to pe ah o je ki brother lagbaja o je kan wa ni po bayi o je ki sister lagbaja o je kan di bayi o ye ki mommy lagbaja o ye kan ri bayi wo awon yen ri epun se wahala to to nnu agbo gbada sugbon aiso to je o n je ki wahala ye ja se asan opolopo ni won mo wo ah o ni tele ranse olorun ah o ni gbale church o ni tunu ile olorun se o ni se gba ko ni church ah sugbon gba te aiso to to n gbada nu nko o kan se wahala yen lasan ko si be yan se le se dede ni waju olorun to ti o to ba sonu ara mi ninu oluwa asan lori asan ni o o gbodo ye ara re wo lori irin ajo re ma je ki o to ko ku ninu se dede re ni waju olorun tori pe o nkan to le yi se dede yen danu ni o nkan to le ba se dede yen je niyan da soro mi convention 2016 gẹ́gẹ́ bọ́lọ́run ṣe pa àṣẹ fún ìránṣẹ́ rẹ̀ ajínrere àgbáyé samuel samiye olabode láti gbé ìpàdé ńlá àgbàyanu yìí kalẹ̀ tọ́lọ́run pè ní èmi ni ọ̀nà àbáyọ fún ìran tó pọ̀ I am the solution for generations àkòrí ńlá tọ́lọ́run pe ìpàdé dẹ́sọ̀rọ̀ mi convention 2016 lèyí ó dájú pọ́lọ́run á pàṣẹ àṣeyọrí àti ìtura wọnú ayé onípòjúpò ọjọ́ mẹ́ta ni ìpàdé ńlá yìí á fi wáyé nínú oṣù kẹfà June 27, 28, 29 ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n ọjọ́ kejìdínlọ́gbọ̀n ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹfà yóò máa bẹ̀rẹ̀ láago mẹ́fà ìdájí sí mẹ́ta ọ̀sán ojoojúmọ́ fọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta 6 a.m. to 3 p.m. nínú ìjọ the angel of christ gospel church ìsàlẹ̀ ọ̀rẹ́ méjì agugun ìbàdàn pastor rẹ̀mi adéròjú prophet ṣẹ́gun adémọlú reverend dr iyọlá lady evangelist bisi aláwúyé adégbódé twins jp lọ́lọ́run a máa lò dá sọ́rọ̀ mi convention 2016 ọlọ́run á dá sọ́rọ̀ rẹ̀ ìwé mímọ́ fi yé wa gbangba wípé gbogbo àìsòdodo wa níwájú ọlọ́run ó ní ẹ̀ṣẹ̀ ni irọ́ kékèké tí wọ́n ń rò pé irọ́ kékèké yẹn wo bàbá mọ̀mọ́ àǹtí bọ̀ọ̀dá ó ní jẹ́ kí ìṣedédé rẹ wájú ọlọ́run ó ló ń jẹ́ kó já sásán ó yà mí lẹ́nu àwọn tó ń sáré nínú ilé ọlọ́run tó ń ṣiṣẹ́ jù nínú agbó àwọn gangan ni wọ́n wà nídìí irọ́ nínú ilé ọlọ́run àwọn gangan ni wọ́n máa wà nípasẹ̀ ohun àìsòótọ́ ohun ẹ̀gbin kan níwájú ọlọ́run torí pé àwọn ni wọ́n wà ní pòṣíṣàn nǹkan yẹn nígbà tó bá wá yá àwọn èèyàn wọn á ti máa retí láti máa rí àwọn èrè iṣẹ́ tí wọ́n ń ṣe mọ́ wọn ṣùgbọ́n wọn ò ní rí èrè yẹn á wá dàbí ìgbà kọ́ lọ́hùn ọ̀gbọ́ àdúrà ẹ̀yin ọmọ ọlọ́run mo bẹ ọ́ kò yẹ kí láàárín ó já sásán níwájú ọlọ́run àìsòótọ́ wo ló fi kún ìrìn àjò náà tí láàárín ṣe fẹ́ já sásán àwọn ọmọbìnrin kan wà nínú ìwé mímọ́ tá a bá wọnú ìwé iṣẹ́ àwọn àpòstólì orí karùn-ún ẹsẹ̀ ìkíní títí dé ìkẹwàá
sugbon okunrin kan ti a n pe ni ananaya pelu safira ya okunrin kan wa ananaya loko re iyawo re nje safira taila nikan lori nkan ni won lori property won won je eni ti o so to lori e won ajo olohun won de tun so amiye yen nu won a so won di oku lori nkan ni won won tai ni nkan ni won fun ara won ni to pe e ba wa gbadura sile kata a fi fun olohun awon peteru won so won pe dandan dandan ni e wa fi le yin fo olohun won so pe dandan dandan e mu le yin wa fun olohun awon ni to pe ta ba ti tale yo a fe fi fun olohun awon ni ni le won peteru oba mo rale sugbon ki lo sele ninu owo yen o yen apa kan pa mo ninu owo na nigba ti won ta ile yi tan won ni majemu tan da fun ranse olohun ni pe peteru ta ba ti ta ile yi to a n ko wo re bo lodidi lati wa fi sisi oluwa mo ba ti mo so be ti won la won lenu kan to so be ni ibo ni won na to ti jala iso to sebi da mewa re to olohun da se bo da pe o ni bukun da mewa o ni o fi wa sori re bo se n dada mewa re to ba je ko n jo olooto lori da mewa re ni o ye ko ri bukun da mewa da lo mi o ba ni 1 million naira lori ise re 100,000 to fi yo da mewa lo ba pastor re yo ti jo loju yo wa dogbo yo 50,000 yo ni daddy money fun yin da mewa ni o mo yo da mewa yen pe o ti paro o ni o je ki ibukun da mewa o ni o jo wa sori re iwo na wa nso fun gbogbo awon eyan pe mi o le mo dada mewa nso si wa o da pe en ti o de dada mewa pe egbe kan na jo lohun en ti o ti o da rara egbe kan na won jo wa aiso to re peteru o so fun ananaya ohun safia pe won wa fa won nile fun ara won ni anjeje pe emi mu awon lo ta ile nigba ti won ta ile tan kilo sele aya re ba mo po aya re ba safira aya re o ba ananaya o bo so fun pe oko mi ananaya gbo ja pe won emi se gbogbo e la ko lo church ni wo bi ti won na ti sai so to abalajo iwo lo fa ayele to fi nda bi gba po mo se tori pe ti ananaya ati safira ti won ba to fun pe teru pa won fe mowo le wa pe to ru kokokun bo won lorun ki lo de to nje iro egbo oro oluwa lenu mi teni ti o ba se o to ni waju olorun awon nkan kan wa to n bere fun ti o ni wa awon nkan kan wa ti o ni wa to do orire kan wa ti o ni wa tori pe mu kin ba iro rin rin ajo e fun pe na ki bo yo ni pe ire re so wipe ti a ba mo otito yo so wa di ominira o pe ba awon akeko wole fun sa ti tun tesiwaju bayi ni eko bibeli advanced college for evangelism and leadership training ase ti o wa ni isale ore meje agugu ibadan mi o le kawe mi o le soyinbo tabi mi o mo ko di e lowo lati keko oro olorun gbogbo orise pele eko to se pataki ni won ma ko yin ile eko bibeli ti wa interdenominational ni o se ni ti ko le keko oro olorun nibe won na tete lo gba form pelu owo kekere bayi o se pataki lati ni oye ijile eko bibeli registration is in progress ni advanced college for evangelism and leadership training. Ase isalore meje agugu ibadan. Fun ekunrere alaye be se le gba form wole sile eko bibeli ti wa. E pe pastor Joshua Ayo Bami Olabode sori telephone 0803 242 7574. Le kan si telephone 0803 242 7574. Iwe owe ori kejo ese kewa lo so wipe be eko mi ki si se padaka. Si gba imo mi to ju wura asayan lo. Ara nini imo eko oro Olorun se pataki fun gbogbo eniyan. Iwa iro ti n be lowo ti e na to riri o le duro ti o ti koko jule na iro o ti tu opolopo idile boko se n pa niyawo n pa titi tan fi jo tuka iro o ti da orisirisi ise opolopo ru iro ni fi n gbase iro ni n ti o le se yo lohun ile se ki lo de to n se be lo wa otito sinu ni ajo re iwo igba e lo to mo pe ise dede re wa ju oluwa o ni ibuku kan to yo mo tele e kawe o si mo apa kan re wa o mo apa kan re wa o si fi lele le se awon apostoli o wa fi lele le se awon apostoli mo peteru wi pe peteru so fun pe ananaya ananaya ese ese satan fi kun ole oko ati iro satan esu ese e gbo nkan ti won pe iro ati satan ni iro se won na gba satan laaye lori aye re bo se madu agba to ati nkan ti o jadu are o gbanu bo se mo bibeli ka to ati nkan ti ndi olona nu o je sora iro ni won pe satani ni iro won ni kilo de to gba satani laaye nu aye re e kawe lati kun ole okan lati seke si emi mimo lati kun ole okan lati seke si emi mimo ti wo si yin apa kan pa mo ninu owo ile to wa pe owo isi meji
nigba ti o wa nibe nigba to wa nbe tire ki se tire ni se nigba ti a tatan nigba ta to tatan wa wa ni iwo lo ni le re wa ko la bo ni to ba lo fo lo mo ade kokun bo olorun e ti se ti wo fi ro nkan ile okan e ti se to wa paro fun olorun eniyan ki wo seke si eyan ko lo seke si o bi ko se si olorun bi ko se pe olorun nigba se na na ya si gbo oro loju ese o subu lu emi orun lupa nitori iro agba emi agbara mi ye lara re loju kana ti iyawo re de awon peteru bi iyawo re na lere bi pe bo lo ro owo le iyawo na paro gbe abo se ni lonu o na tu ku pelu oko re loju kana awon mejeji su emi won nu agbagbara mi ye lowo won iro o le so agbara mi ye ti e na nu jawo loni olohun a de kun olowo o de ri anugba loruko jesu gbogbo owo to n gbo mi mo gbadura gbogbo emi ran gbogbo emi esu eyi to fe jo mo paro ko mo le ri anu ati on to n bere gba lowo olohun ki se dede re le ba ja sasan loruko jesu emi yen ko fi aye re sile agbara mi ye ko joba laye re jesu oluwa wa amen. Da soro mi convention 2016 da soro mi baba da gẹ́gẹ́ bọ́lọ́run ṣe pa àṣẹ fún ìránṣẹ́ rẹ̀ ajínrere àgbáyé samuel samiye olabode láti gbé ìpàdé ńlá àgbà ìyanu yìí kalẹ̀ tọ́lọ́run pè ní èmi ni ọ̀nà àbáyọ fún ìran tó pọ̀ I am the solution for generations àkòrí ńlá tọ́lọ́run pe ìpàdé dẹ́sọ̀rọ̀mí convention 2016 lèyí ó dájú pọ́lọ́run á pàṣẹ àṣeyọrí àti ìtura wọnú ayé onípòjúpò ọjọ́ mẹ́ta ni ìpàdé ńlá yìí á fi wáyé nínú oṣù kẹfà June 27, 28, 29 ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n ọjọ́ kejìdínlọ́gbọ̀n ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹfà yóò máa bẹ̀rẹ̀ láago mẹ́fà ìdájí sí mẹ́ta ọ̀sán ojoojúmọ́ fọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta 6 a.m. to 3 p.m. nínú ìjọ the angel of Christ gospel church ìsàlẹ̀ ọ̀rẹ́ méjì agúgù ńbàdàn pastor rẹ̀mí adéròjú prophet ṣẹ́gun adémọlú reverend dr iyọlá lady evangelist bisi aláwúyé adégbódé twins jp lọ́lọ́run a máa lò dásọ́rọ̀ mi convention 2016 ọlọ́run á dá sọ́rọ̀ rẹ̀. ó dá mi lójú pé ètò tí ẹ gbọ́ tán yìí ti nípa rẹ nínú ayé yín tó bá rí bẹ́ẹ̀ ẹ darapọ̀ mọ́ wa ní dédé àkókò yìí kan náà lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò yìí tàbí kí ẹ darapọ̀ mọ́ àwọn ètò wa tí a máa ń ṣe nínú ìjọ wa angel of christ gospel church ọ̀rẹ́ méjì agbúgbù ńbàdàn tàbí kí ẹ kúkú pé ìránṣẹ́ ọlọ́run àlàyé ni evangelist samuel samiye olabode ọmọ wòlíì tọrun fún ìtọ́ni àti àdúrà ǹjẹ́ títí àkókò yìí kan náà tí a ó tó pàdé lórí ètò yìí mo wí pé jésù lóníṣẹ́ ìyanu.